have any problem or personal issue with Fola Tinubu, and why are you people involving Fola Tinubu in this mess? Ma, I was surprised when I saw Auntie Fola name on Motun's page. Auntie Fola Tinubu is my sister. I will always say it. I call Boss Lady my mom. Boss Lady is also Auntie Fola mom, one way or the other, ma. She's our mom. So how can I not say I want to drag Auntie Fola? Am I stupid, ma? Tori Olorun. I can never share Boss Lady go nigbe me shake if I do something like that. It's Motu and Odo Shean. Debi ti mo mama rojo Ojo fun Motu. I was surprised when I saw her name. Mo pe báwo ni lady tún ṣe fẹ́ instigate Auntie Fola against me, for God's sake. Torí orúkọ Auntie Fola tí mo gbọ́ nísìnyí gan ni mo ṣe send request pé kí n sọ pé lady yìí pa. He said, and I quote, she said, ẹ wà ní set níbi tẹ́ ti fẹ́ shoot the content, that your mood was not bad. You even told her on the set of Aristo that you want to drag Fola Tinubu, that she's the one that asked you not to drag her. Báwo nìyẹn ṣe jẹ́ ṣẹjọ́ ní any conversation báyẹn? Okay, ma. Share the time ta fi shoot content. Ìgbà ta fi máa fi lọ bẹ̀rẹ̀ content. Èmi àti ẹ̀gbọ́n àjọ sọ̀rọ̀ mọ́ rárá. Lórí ọ̀rọ̀ àjọ yìí láti jọ sọ̀rọ̀ mọ́ lórí pé àwọn èèyàn disturb mi mo tún sanwó àjọ fálájọ. So the time Marizo content started, sọ̀rọ̀ rárá throughout content period ma. Àtọ̀ ọjọ́ ta dẹ̀ lọ sí beach. Ọjọ́ ta lọ sí beach ta lọ fún content ní beach. Òótọ́ ọjọ́ yẹn mo rọra dá jókòó ni ma. I can even screen record ọjọ́ tí mo bá Boss Lady sọ̀rọ̀ yẹn, tí mo bá wọn sọ̀rọ̀ yẹn, mo lè screen record ẹ̀ jáde. Because when the video came out, content ta lọ ṣe ní beach yẹn, when the video came out, Boss Lady was asking me, Abikemi rí ẹ níbi àwọn content yẹn. Mo wá send voice note sí wọn yìí pé, ma ẹ jẹ́ kí n jẹ́wọ́ fún yín tí mo bá ti rí omi tó tóbi. Òyì máa ń kọ́ mi, especially tí mo bá tó. Bẹ́ẹ̀ ni ma. So I dey gba orí boat dey bẹ́ẹ̀. I was lórí boat for like an hour ká tó dé Myland tí à ń lọ yẹn. So system mi ti change, oyin ti ń kọ́ èmi already. Láti voice note àti last week tí mo send sí Boss Lady gan nìyẹn máa tí mi ti mọ̀ pé ọ̀rọ̀ yìí gan máa padà jẹ jáde. Wọ́n sọ pé tìtorí ẹ̀ ni mi ò ṣe wà okay láti ṣe dáadáa níbi kíní yẹn wípé bọ̀ kọ́ máa wọ́n yìí máa rí mi kéékèèké bọ̀ òyì ń kọ́ mi, and I don't want my mother to know pé nǹkan ń ṣe mí kẹ́rù má máa lọ bà wọ́n pé Ọlọ́run má jẹ́ kọ́ ọmọ ẹ̀ kí n dáràn o. So èmi àti Auntie Fola ní any issue, she's my sister. If there's anything going on between us, Boss Lady gan náà máa kọ́kọ́ gbọ́. Ṣé báwọn ni mo máa fẹjọ́ sùn pé Auntie Fola dẹ̀ ṣe nǹkan báyìí fún mi? Ṣé mo wá máa ní mo máa set camera drag Auntie Fola? Gbogbo ọdún ṣé àwọn mi gbé mi ṣe pé wọn ò ní disclaim mi. Talk you wow. Shalabike, are you also doing the contribution with them? No, I don't No, think ma. So àwọn tó wà nínú group àjọ kan wá fi ẹjọ́ sùn Alábìkẹ́ ni it's on pé friendship level. Gẹ́gẹ́ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀ pé orí TikTok ni mo tún wà. I was the one who told her to open a Facebook page. It was after your arrest. Ni mo Motu, and you brought her to Facebook. I remember. Èmi ni mo sọ pé kó open Facebook page wípé I'll help her promote the page. So tó ṣe ṣí page yẹn ó send link sí mi, and I started promoting the page for her on Facebook, and within a week ó ti ní 3K plus follower. Mo dẹ̀ sọ pé ìyẹn náà ti wà okay máa ṣe yókù lọ fún rẹ pé mo ti try fún ẹ. So àwọn ẹ mọ̀ pé tó ṣe jẹ́ pé mi ni mo promote page yẹn tó dẹ̀ ti ní 3 plus láàrin a week. So definitely àwọn èèyàn 3,000 plus tó lọ sọ́dọ̀ mo tún yẹn àwọn fans mi ni wọ́n. So ìkan lára wọn ló wá pè èmi wípé WhatsApp group kan o àwọn ń ṣe àjọ níbẹ̀ Iyabo Ojo fans club tó jẹ wọ́n lówó. There still a lady tó ṣe pé iwájú ilé mi ló ń gbé mi ń lọlé, lady yẹn lo shop ó yìí fẹ́ fún lady yẹn ní 150,000 nínú Iyabo Ojo fan club yẹn náà ni lady yẹn wà. So nǹkan tó jẹ́ kí mi mọ̀ nípa àjọ nìyẹn. Èmi wá ń pè lórí phone pé mo tún this thing I'm also doing àjọ mi kọjá yẹ mi ìṣẹ́jú 5,000 lọ́lọ́sẹ̀ kan every Sunday pack 120 mi ní kókó iṣẹ́ tó pọ̀ tí màá fi máa ṣàjọ million. Mo tún change the name of your àjọ group kúrò ní orúkọ Queen Mother. Nǹkan tó fa issue èmi àti ẹnìyẹn nígbẹ́ orúkọ tí mo fi ń ṣe àjọ nísìnyí gbogbo èèyàn mọ̀ pé Alábìkẹ́ ló làjọ tí mo bá jẹ gbèsè kí ni mo jẹ gbèsè èmi náà máa dá drag wọn ò lè drag anybody mọ́ mi. But you Iyabo Ojo fan club, because the woman that called me from Badagry, that woman said Iyabo Ojo wájú ẹnìkan lèmi rí èmi ò tiẹ̀ wọ fan club tó wà lẹ́yìn. Even that woman was saying she thought Queen Mother put her in charge ni èmi ni mo sọ pé àmọ́ mi rárá kò rí bẹ́ẹ̀ o. I had to go and do a disclaimer on Facebook pé so page tí mo promote sometimes ago anything tó bá jẹ́ owó tó bá ṣẹlẹ̀ níbi any transaction just know you are dealing with Motun directly. Ipe Queen Mother were involved o.
So that video, But I also tagged. aware that update is going to happen. Ma, I called her before I did the update, ma. I've been telling her several times. I've been calling her. The last time we even spoke, she insulted me. Only respect money for any more chain by sọ̀rọ̀ lórí owó. Show one in group àjọ mi ni. Kí ló kọ ẹ gan-an? Kí ni kò máa ever bá mi sọ̀rọ̀ àjọ kankan? Money go and check that name because my Facebook fan they also joined this group too, and they were saying Abike, well, only can follow it. I follow it. Money mommy mi sọ pé ká ẹ sanwó kankan anywhere. So I need to go and do a disclaimer so that others in Facebook will be able to understand. Abike ti sọ fún wa yí pé Queen Mother kan náà wà under account yìí o. But me post sórí TikTok because mi ò bá promote TikTok page. But àwọn Facebook fans mi wà after pé a Facebook ò kọ́ lè mọ̀ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Kí nìyẹn ló bí mo tún nínú. Àtìgbà yẹn lèmi àti ẹ̀ láti sọ̀rọ̀ mọ́. But yí pé ìgbà ta lọ fún content before content gan láti sọ̀rọ̀ mọ́. Before content. Láti sọ̀rọ̀ mọ́. The issue between you and both in your dress, so it's just because orúkọ Fọlá jáde and this is TikTok issue, not Facebook. Ma, me and Auntie Fola is my sister. Issue, okay? Auntie Fola is my sister. She was only looking for a way to instigate Auntie Fola, instigate people against me. If ever I even said anything bad about Auntie Fola, ma, tell her to play it. Tell her to bring it out. Tell her to kill screenshots. Come and fly, Kiri. It's okay. Alábìkẹ́, ṣé ẹ rò pé nǹkan tó ṣẹlẹ̀ ṣé ẹ rò pé ó dá pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú orúkọ Iyabo Ojo yìí? Everybody. Ma, ṣe rí eré nǹkan tí mò ń sá kọ́rọ̀ yẹn kó má dé orí social media. Lèmi ṣe máa ń pull call through all the time pé ẹ ló mu tún ẹni bẹ́ẹ̀ máa tún ti pè mí wọ́n máa tún sọ yí pé owó. Sis, wait. Ṣé mọ̀ pé àwọn celebrity mi wọn kì í fún àwọn èèyàn láyé ṣá? Àánú ni everybody rí gbà opportunity yìí ó dẹ̀ hard ṣé you know. Yes, I know, ma. Ma, mo tún lọ gbé kíní wá sórí social media o. When Queen Mother did disclaimer. Kò sẹ́ni tó mẹ́ni tó ń bá wí. Òun ló jẹ́ káwọn èèyàn mọ̀ yìí pé òun ni wọ́n ṣe disclaimer fún. Even these people tó ń hó yìí gan, she can break them, she can do a lot of things. Ẹ fún mi ní time, mo máa sanwó yín, mo máa like. Okay. Let's say something. Anybody. Ṣé mo pé lè yóò ní ìṣẹ̀lẹ̀ bọ̀ tọ́mọ ọmọ náà wọn celebrity mi ní ìgbéraga. Ṣé ó wá dàbí woman yẹn ṣe nice? Iyabo Ojo ayé tó dẹ̀ fi gba everybody. Mi rò pé nice yẹn kó súnmọ́ Iyabo Ojo kó wọ́n fẹ́ block anybody pé ká má súnmọ́ Iyabo Ojo. Trending ma. Yes, ma. I said something. Sherry. Gbogbo Queen Mother kò sẹ́ni tó tẹ̀ mọ̀ yí pé wọ́n naira ó lè padà máa jáde. Orúkọ Queen Mother lèmi jẹ́ nǹkan tí mo sọ fún mo tún lọ́jọ́ tèmi àti tájọ́ exchange word. Mo ní dín sẹ́mu orúkọ tí à ń jẹ lórí social media ó lè bá bẹ̀ jẹ́ fún wa. Mọ́mì tí mo ṣe ń ta òkìrìkà. Everybody ní o gbọ́dọ̀ gbà bẹ̀ jẹ́ everybody ló gbọ́dọ̀ máa wá gbogbo ọ̀nà torúkọ Iyabo Ojo bàjẹ́ kò kí ṣe mo tún tí mo ṣe ń ta òkìrìkà people tí wọn ò meet mi rí they send me owó tí ò kì í ṣe owó kékeré Àbíkẹ́ send us bill tí mi ò bá send ẹ lọ́jọ́ yẹn ọjọ́ kejì ọjọ́ kẹta 800,000 èèyàn lọ́wọ́ mi 1 million èèyàn lọ́wọ́ mi ẹnìkan náà rí mọ́ mi náà fi ń ṣe bẹ́ẹ̀ o kò kì í ṣe èmi ni mo lẹ́nu dé level yẹn mo ní sódà orúkọ tí à ń jẹ tó bá di orúkọ tó báyìí. No, you know do the ẹ má sọ̀rọ̀ lọ sí ẹ má sọ̀rọ̀. Ó dá orúkọ tí à ń jẹ kò gbọdọ̀ di orúkọ tó máa bàjẹ́ máa I called. Tọ́rọ̀ ṣe dọ̀rọ̀ orí social media gan I don't know tó ṣe dọ̀rọ̀ orí social media tó ṣe ń di pé kìnnìkan kò sọ̀rọ̀ ní WhatsApp ni kò kí ń ṣe ọ̀rọ̀ tó because the video I did to disclaimer that day lẹ́sẹ̀kẹsẹ̀ Queen Mother asked me to pull it down mo jẹ́ delete ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. I understand ma so video tèmi gan ò pẹ́ lórí page mi tí mo fi sọ pé so person Olówó under this page o ọjọ́ yẹn lèmi ti yọ it's not even up to an hour tí mo ti yọ video yẹn and on my page I didn't post anything you can go and check my Facebook there's nothing about her on my page I didn't post about the ajo I only came out yesterday to explain my own side because she did some videos and started tagging my name so I now came out to say let me explain my own side ibi tí orúkọ mi tó ti jẹ jáde síbẹ̀ lórí Facebook mo dẹ̀ ti ṣe gbọ́n mi ṣe lórí TikTok pé okay you might be seeing so things o let me explain my own side. Okay, that's fine. Thank you for thank you Alabike ó dàbí Mommy Olu want to ask her something let her. So Alabike àwọn èèyàn wọ́n wá ń pè ẹ́ pé ó jẹ àwọn lówó ó lè bá mo tún sọ̀rọ̀ pé ó jẹ àwọn lówó. several times. Àwọn bíi tá bá fẹ́ wò àwọn bíi mélòó. No, èèyàn
èèyàn mẹ́ta ló bí ni ẹ àwọn tá tó pè mí. ó dẹ̀ mọ yí ẹ̀ ó ní kó dárúkọ wọn o. Má jẹ́ ká jẹ́ wá ní platform mi lára. mo yìí wà lọ́nà lé ní ajá yẹn wá. ok bí èèlò ní gbogbo owó tá à ń sọ yìí. èèyàn mẹ́ta ẹnìkan 150 ẹnìkan 150 ẹnìkan 470 ẹnìkan 5 plus bọ̀ mi ìrántí 5. 1 million right there. 500. bẹ́ẹ̀ ó bá 1 million. Ẹ jọ̀ọ́. Wọ́n sọ pé ó ní 5 plus. 500 plus ni. bẹ́ẹ̀. Oh, okay. Over Mọ́mí 1 olú ẹ̀jẹ̀ má bínú. Mo fẹ́ béèrè ìbéèrè kan. bọ̀ létà ẹnìkan padà sẹ́yìn list Come again. ẹnìkan 150 ẹnìkan 150 ẹnìkan 470 ẹnìkan 5 plus bọ̀ mi ìrántí nǹkan tó wà lẹ́yìn 5 to plus yẹn. Oh, God. Ó jẹ́ 1,125,000. Owó àǹtí yóò dẹ̀ ti sinmi àti princess tó ń sọ fún wọn tán jíìsì wà lẹ́yìn. létà wọn padà sẹ́yìn list kan sí Ọlábìkẹ́ ẹ ní sùúrù ẹ ní sùúrù esma nígbà 420 lówó tó jẹ èmi so àbúrò mi tí mo mú wá 130,000 ló jẹ ó ní ẹnìkan tí mọ́mì kan tó ti ọ̀dọ̀ àbúrò mi yẹn wá. Everybody say azal now. so mọ́mì yẹn wọ́n bá dájọ́ 500 kan wọ́n dẹ̀ bá dá 600 kan so ọjọ́ tí queen mother tí wọ́n wá intervene sí ọ̀rọ̀ yẹn ní ó sọ fún mọ́mì blogger kan pé nígbà tí mọ́mì yẹn bá sọ̀rọ̀ ó lòun máa send 120,000 sí mi ìgbà tí queen mother intervene ó sọ fún queen mother pé òun máa send 100,000 sí mi. Ọ̀rọ̀ rírun ọ̀rọ̀ tí ò pọn ilé àyè ń lọ dìde mà. A ní queen mother fi fún skip bẹ̀yẹn. yes ma at the end of the day ó send 50,000 naira Ṣé kí n sọ kọ́tọ́ sọ? Ṣé kí n sọ? Kọ́ wá skip ẹ̀. Ṣé kí n sọ? No, trendy for the queen mother's sake. Skip that part. I swear, I actually thought she was a big woman too. Yeah. at the end of the day 50,000 naira ló send sí mi mo ló wá ròyìn pé ó wá sáré lọ send 500k sí màmá yẹn owó ìyá yẹn ó kù sí something lọ́wọ́ ẹ̀ nígbà tí wọ́n reach out sí mi so later ìgbà tí mọ́mì wa tí gbogbo wa tí a love so bóyá ó rò pé wọn ò ní reach out sí mi ìgbà táwọn wá bí léèrè pé ṣó ti san owó mi ó wá send receipt 495,000 sí wọn in tó bí ẹ̀mí nínú nìyẹn o ipò òun ti san owó mi how come tó máa jẹ mí ní 420k tó send 50,000 tó wọ́n mi kù 370k tó dẹ̀ máa lọ present 495,000 naira. Sorry, please, I have a quick question. Please. I know, please, I'm interfering, please. My question is, what is she doing with all this money? All the money. That is a logical question because on everything, how can somebody be scamming somebody on somebody's name, a celebrity's name? You are scamming everybody. And this lady, I know she tried in bringing people up for that fan club. But one thing I noticed with her is that she tried to drive everybody that wants to come closer to Queen Mother. She tried to drive this one, but that is not the question where we're asking. The question people should be asking her, what did she do with the money? Did she get what? We need to know what is going on with the money because you can't be scamming people money. A lot of people, you just calculated it 1 point something million. This one 300 and something. Is she building house? Is she using the money for a project? People need to know. You can't come to the public and scam people. No, apart from talking. They need to ask her. Somebody needs to go interview her. Let her talk. What did she do with the money? He said she won't grant any interview. Okay. No, see, I think if by the time they drag her, we need to know. Ebony, it's crazy. Yeah. Ebony, to be candid, let's be factual here. We don't need to know what she used the money for. Exactly. All we need to do, No, my sister, all we need to know is how she's going to pay. No. You saying you want to know what she used the money for? It's like going back. What's our business? What she used the money for? Because it's within All we used to know, all we time. used to know is so all we need to know is how she's going to pay back. To be factual. Which is not ready to explain. Because let me That's tell the you only thing. something. Maybe to make a clinical observation, please. Observation. If somebody is judging a case, no, Let's give she you cannot the borrow. See, you know why we need to know? Because the period of this money is a short. wait, give us some minutes. Let me explain. Because I'm trying to look at it logically. It's a short period of time. Wait a minute, ma. Just stop my comment, please. Mo fẹ́ observation, please. Wọ́n sọ kíní kan nígbà tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Wọ́n ní àwọn máa ń sanwó meet and greet. So, talent greet. Program And has your not princess. started. Who are they greeting? So bye.
mo ní wípé observation please mo gbọ́ kinní kan sìn mo gbọ́ kinní kan lẹ́ẹ̀kan gbọ́dọ̀ ti yẹn rò jẹ́ mọ̀ pé kò gbédè ògbé kèrè mi ọ̀rọ̀ wọn ti tú mi ṣùgbọ́n mo gbọ́ kọ̀ọ̀kan wọn láwọn ń sanwó meet and greet àbí mo on here ni àbí mi ò gbọ́ dáadáa. Princess owó meet and greet wo lẹ san. owó mítà owó polo ló ní kí wọ́n san polo 20,000 naira. Do you have something to say about this issue, please? àwọn náà sanwó vest wọn wá rí vest gbà. Iyabo Ojo máa fún yín lọ́fẹ̀ẹ́ tẹ́ bá farabalẹ̀. African school. Need that farabalẹ̀ it is called a fan base sis if she wants to meet you people she will give you vest. Why are you. Television ọdún lọ́lọ́kọ̀ òjọ̀kan ẹ lè get African food aṣọ tọkùnrin tóbìnrin ló wà ní Lady K African food African store bákan náà oúnjẹ ilé wa lọ́lọ́kọ̀ òjọ̀kan ẹja lóríṣiríṣi chicken fresh meat goat meat cow meat ó wà ní Lady K African store ní pọ̀mọ́lẹ̀ for now mi ìdẹ̀ tí mo gbàtà máa tó ní pọ̀mọ́ a máa ta pọ̀mọ́ náà but kò sí ṣùgbọ́n tẹ bá fẹ́ ra àwọn ẹja gbígbẹ lọ́lọ́kọ̀ òjọ̀kan ó wà ẹ fẹ́ ra edé a ní edé big pack a ní small pack a dẹ̀ ní edé wẹ́wẹ́ a ní edé ńláńlá èyí tẹ bá ti fẹ́ ó wà ní Lady K African store kódà edé lílọ̀ òun náà ti wá sí bẹ́ẹ̀ ni ó wà ní ọjà tó ń gbé bọ̀ yìí edé lílọ̀ wà bẹ́ẹ̀ bákan náà èyí tẹ bá fẹ́ ra àwọn body cream tó máa jẹ́ kí skin yín kó máa fresh tó máa jẹ́ kẹ́ yọ láwọ̀ títí dórí àwọn black and shine ẹ̀yin tẹ́ dúdú pupa ẹ̀yin wà ní middle color ní títí yín ẹ wá nídìí nǹkan tẹ́ máa fi boost middle color yín yẹn tó máa fi jáde dáadáa ó wà ní Lady K African store àbẹ́yìn tó wá jẹ́ èèyàn dúdú ẹ nídìí nǹkan tó máa jẹ́ kí dúdú yín yẹn kó máa dọ́bi kóró òṣì ó wà ní Lady K African store àbẹ́yìn tó wá jẹ́ èèyàn pupa ẹ nídìí nǹkan tó máa jẹ́ kí pupa yín yẹn kó jáde síta kó yọjú kó wọjú bòbòbò ó wà ní Lady K African store àbẹ́ nídìí nǹkan tí ẹ lè lò tó lè jẹ́ kẹ́ pupa tí ó dẹ̀ ní fún yín ní kàlákìmí kankan ó wà ní Lady K African store ok èdè wà ní ẹ̀rù tó dé ó wà bẹ́ẹ̀ yá mo rántí ó wà bẹ́ẹ̀ so ó wà ní Lady K African store so anything tẹ́ bá ti fẹ́ ẹ máa bọ̀ wá sí Lady K African store obì wà èyí tẹ́ bá fẹ́ ra obì orógbó wà atare ó wà ní Lady K African store alum ó wà ní Lady K African store gbogbo lówó la mọ̀ láti là o gbogbo lówó la mọ̀ láti là o gbogbo lówó ní Lady K tẹ́ bá fẹ́ Agege bread mi ò kàn lè ship lọ sọ́dọ̀ jìjì ó wà ní Lady K African store bẹ́ẹ̀ ni yàtọ̀ sí èyí tẹ́ bá fẹ́ ra sẹ̀mó ẹ fẹ́ ra ìlúbọ́ iṣu ìlúbọ́ gẹ̀dẹ̀ ṣẹlẹ̀ èyí tẹ́ bá ní diabetes mo ti tẹnumọ́ láti bíjọ́ mẹ́ta ìlúbọ́ gẹ̀dẹ̀ ni kẹ́ máa jẹ ọ̀gẹ̀dẹ̀ tó gbó dáadáa ibi pé ó máa help yín yá ó wà pa gan ó dẹ̀ dá fún àwọn dádì ló máa jẹ́ kí wọ́n jí láàárọ̀ báyìí kíkan ọmọkùnrin wọn kó náà wò kó ṣe yé mo pé lọ́lá ọkùnrin làdá ó máa dìde tán ni èlùbọ́ gẹ̀dẹ̀ ó dágan ẹ lọ gbá research nípa ẹ̀ ó dágan fún jíjẹ èlùbọ́ gẹ̀dẹ̀ tí wọn ò mix ni o èlùbọ́ gẹ̀dẹ̀ gangan correct word ó dá fún jíjẹ ó máa jẹ́ kí nǹkan ọmọkùnrin kó dìde dáadáa kó dẹ̀ ṣiṣẹ́ dáadáa ó wà pa náà ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ràn àwọn kan tẹ́ lè fi ṣe irun yín ẹ̀yin like àwọn kẹ́ ṣe long braid bíi ti Lady K báyìí ẹ fẹ́ ṣe àwọn long braid báyìí àwọn long braid bíi ti tèmi báyìí ẹ wá ní ìdá àwọn kan tẹ́ lè lò ó wà àbẹ́yìn òsè wá fẹ́ tó máa jẹ́ kọ́wọ́ ohun yín kó coil ẹ kò fẹ́ kí braid yẹn kó gùn dáadáa kó gùn délẹ̀ gbàgbàgbà ó tẹ́ lè lò ó wà ní Lady K African store àbẹ́yìn fẹ́ ṣe braid ẹ fẹ́ kó gùn tó yìí kó kàn rọra short kó dẹ̀ coil lọ́wọ́ nǹkan tẹ́ lè lò ó wà ní Lady K African store àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn nǹkan lóríṣiríṣi tẹ́ lè fi ṣe irun títí dórí relaxer tẹ́ lè fi retouch irun yín mo ní mega grow mo ní olive oil olive oil relaxer ó wà mo ní mega growth ó wà so ẹ pè mí kò sí country tí mi ò ní bá yín send ẹ any country tẹ́ bá ti wà máa bá yín send relaxer mi ò dẹ̀ wọ́n chicken mọ̀ ní gbogbo nǹkan mi tí ẹ ní owó pọ́kúpọ́kú ni mo tà nítorí pé kí ni ọlá odò ló má bàtà ṣọ ọlá gbogbo ẹ̀yin màmá bàbá òun ló mú mi yọ fandafanda tálẹ́ni táwọn lẹ́yìn mi tí mo fi ń ṣakọ Yorùbá nation ló wà lẹ́yìn mi tí mo fi ṣakọ mi ò ṣọmọ àlè débi tí mi ò ní lè fi Yorùbá nation proud Yorùbá nation no going back ni ẹ̀yin tẹ́ fẹ́ ra àwọn indomie carton ó wà níbí báyìí ọṣẹ ìwẹ̀ lọ́lọ́kan òjọ̀kan ẹ fẹ́ ra Milo ẹ fẹ́ ra bólíkì ẹ fẹ́ ra rub ẹ fẹ́ ra ọṣẹ ìwẹ̀ lóríṣiríṣi ẹ fẹ́ ra face cream lóríṣiríṣi ó wà mí ẹ fẹ́ ra aṣọ àwọn dádì aṣọ àwọn mọ́mì ẹ fẹ́ ra jewelries ẹ fẹ́ ra cap ẹ fẹ́ ra wig gbogbo ẹ̀yin big mommy mi gbogbo ẹ̀yin big mommy mi ẹ̀yin mommy mi tẹ́ẹ̀tẹ́ẹ̀ kí n ṣe irun mọ́ tẹ́ẹ̀dẹ̀ like àti máa lo wig
mo láwọn wig tó yẹ kó tẹ bá lò báyìí ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀ ẹ máa di sweet 16 padà ẹ kíákíá làwọn dádì máa ṣe tún mi gbé fún yín bẹ́ẹ̀ ni ó wà ń bí báyìí ẹ má dẹ̀ gbàgbé pé sales lọ lọ́wọ́ lórí àwọn aṣọ tó wà ń bí báyìí sales even tọrùn mi yìí ó wà sales ó wà ní sales báyìí tọrùn mi yìí 14-16 òun ni size yìí mo láwọn skirt and blouse ló wà ní sales mo láwọn búbù gbogbo àwọn búbù yìí sales ẹ lọ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́tí ṣé kí ni tẹ́tí àwọn $100 kọjá ẹ má wọ̀rẹ́ sales lọ lọ́wọ́ bá ẹ pè mí ó ti já wálẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ eléyìí sì yìí ìró àti bùbá eléyìí búbù ṣẹ́tírí búbù sales mi máa tó cancel mo máa tó cancel sales mo máa tó cancel sales mi ó lè má last ju 2 or 3 days lọ́mọ́ ọkọ tẹ̀ má last ju bí i 24 hours lọ́mọ́ yá ó lè má jù bẹ́ẹ̀ lọ́mọ́ so ẹ̀yin tẹ́ bá need àwọn aṣọ sales ẹ tètè gbá mi láago báyìí sí kí n tètè ṣe kí n tètè ta fún yín kó má di pé alẹ́ díkẹ́ ṣe bó sọ páṣọ ìwọ̀n ní sales tẹ́lẹ̀ ò ta ní sales mo máa ní ẹ má bínú mo ti parí sales ni bẹ́ẹ̀ ni mo ti parí sales mo fi tajà ọdún ni so ẹ̀yin mọ́mì mi ẹ̀yin dáàdì mi ò ṣe kò gbà ẹ pè mí ẹ̀yin tẹ́ fẹ́ mu custard ẹ fẹ́ mú ògì ẹ fẹ́ ṣe kí ni ẹ need àwọn nǹkan lóríṣiríṣi ẹ̀yin wá need àwọn iṣẹ́ àánú iṣẹ́ àṣínà iṣẹ́ ìbùkún iṣẹ́ ìbùkún iṣẹ́ arọ́bí gbogbo nìṣe àgbélépọ̀tà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn spiritual products tó gbàsíkì tó mú yes ẹ̀yin nìdí ẹ pẹ̀lẹ́ díkẹ́ ìfẹ́ olúwa show ó wà available any country màá bá yín send ẹ̀ síbẹ̀ àníri jù báyìí lọ ní orí ètò abala kejì ti tèmi láti ọ̀dọ̀ Lady K ìfẹ́ olúwa the baby of Oduduwa nation Oduduwa gbéwà kò ní gbé ọ̀dàlẹ̀ ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel kẹ́dẹ̀ bá mi tan notification bell anything tẹ́ bá fẹ́ ẹ pè mí gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé contact wa ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló wà lọ́wọ́ yín ẹ lò ó ti ń ṣiṣẹ́ that's my Glo number Nigerian number mi ó ti ń ṣiṣẹ́ padà bẹ́ẹ̀ ni ti Canada number náà dẹ̀ ń ṣiṣẹ́ dáàdì mi kan ẹ̀jẹ̀ round up customer fẹ́ wọ shop dáàdì mi kan tí wọ́n ní kí n bá wọn ṣe aṣọ pẹ̀lú títí mọ́mì ẹjọ́ nọ́mbà tẹ́ máa fi reach out sí mi nọ́mbà yẹn kò ṣiṣẹ́ mọ́ for now so ẹjọ́ ẹ pè àwọn nọ́mbà mi tí ó jẹ́ business line mi ẹ ṣé gan mo dúpẹ́.